ibi yohun to le wa to ba ti gbo mi sumo bi patai ori ade omo popo ara ilu baba ilu awo baba awo so gbagbe aro ma so tu wa si wa labi patai mi oko ewure to fo bi eyan ori ade omo popo ara oni suru ni aile se trouble laye mi aile se wahala repete ti gbogbo eyan ba n ja patai aile pariwo lo se fi fuji sile aile tori fuji igba yen bi pate eyan roju ogun ni omo kola o aile bi kare bi ere kawo so meta po ka to pada de won le ti ya ko a de le ti fokan tan pe won ya me te da sugbon ibi ton ba ti ya meta walai malu e mo wipo koja ni be yen ile nla ti ro o kejere ojo mo kekere olawon ba kan fun lebu ebun sakara ni ori ade o le gbagbe agaga igba ta n jade were bo ti se je omo pinpin ni amu sakara dani temi ba n kọrin won wa ma wo ni ilu mi kiri ti mo ba n kọrin won wa ma wo ni ilu mi kiri ẹni dẹ lulu kere o jọmọ kekere ẹni ba mọ mi o lagara uwe ri ya n bi ìwà tá ń jáde fújì láàrin ilé òun yọmọ kékeré fàtàyò ó mẹ́bí kò sí bí ó láti wọ ọwọ́ tiẹ̀ fàtàyò rí àdé ọmọ mi ni fífa jí ìsún síwájú.